bí ọjọ́ bá yà tàn kárí ayé o bí òrùn bá yà kàtàrí gbogbogbò akọni mo tún dé o akọni ọlọ́rọ̀ ọmọ ọ̀dọ̀ àgbà ṣé bí torí Zainabu mi mo ṣe wíjọ́ o ọmọlé ọlọ́yà tó tún ti lè kàn lọ́dún ọmọ Táíwò tó tún ti lè kàn lọ́dún happy birthday to you ṣé bí ọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún mo bẹ́ẹ̀ ní gángan ní ṣọjọ́ bí rẹ̀ èyí lọ́jọ́ tí màmá bẹ̀rẹ̀ sílé ayé ọjọ́ tó bí ní sílé ayé ọjọ́ tó lápẹ̀rẹ̀ ni ọjọ́ tí ìyá ń kẹ́ ó rọ̀ mí o ó ń ta mí o ẹ bá ń gbá pa mi ẹ bá ń gbẹ́sẹ̀ mi kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó dilé ìwòsàn gangan ọjọ́ yẹn la bí Zainabu sílé ayé o gbogbo ẹbí dùn o gbogbo ara dùn o pípa bí ọmọ ológo sílé ayé ìgbàdùn ọjọ́ kan ni o orí ẹ̀jẹ̀ ò pẹ́ láyé o ọgbọ́n bí olú gbogbo ti igbó wàhálà bí ìlàlà lókìtì ẹ̀fọ́ ewu ní borí òrò rẹ ọmọ ní ọ̀tẹ̀yìn rẹ̀ ṣe àdídùnnú rẹ̀ ò ní ìdìbànújẹ́ mọ́ ẹ lọ́wọ́ Ṣúkúrátù ló ní máa bọ́wọ́ kọ́ rẹ̀ òun Ṣúkúrátù ló ní máa kẹ́ẹ̀bù kọ́ ọdún ó ní bọ́wọ́ kílẹ̀ àwọn bàbá rẹ̀ débi tó lápẹ̀rẹ̀ èjìdé o mo ní o máa dá gànjọ́ lọ ọmọlé ọlọ́yà máa dá gànjọ́ lọ èjìdé járe lé àwọn bàbá rẹ̀ ọ̀ṣẹ́ báyọ̀ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ Ọ̀yọ́ Aláàfin Òjó pàṣẹ kẹrẹ ọmọdé Àtìbà Ọ̀yọ́ ládé wà wọn gbọba lọ́wọ́ wọn Ọ̀yọ́ dèdè lérúkọ àjíbòkè àrọmọdọ́mọtẹ́lá tí wọ́n bẹ lálàdé Ọ̀yọ́ wọ́n bá bàbá délé kí tó padà lẹ́yìn bàbá nílé Àtàndá orí méjì yáde pinnu ìbákùn wọn bàjẹ́ kúkúrú nù wọn ọba ní Àtàndá l'Aláàfin Ọ̀yọ́ jẹ́ ọmọ àbàjẹ́ ò papọ̀ ẹni rẹ̀ ní kọ́ o alábàjá járẹ̀lẹ̀ wa Ọ̀yọ́ dùnjó yìí lọ dùndún l'Aláàfin Ọ̀yọ́ kúkú njó ìlú Láìwọlá ọba Lámídì ọba tiwa ni ikú bàbá yèyé aláṣẹ òun gangan ló ṣá níbi tí wọ́n ti sọ pé kí olówó gbowó kí wọ́n fà ó gbàlú ẹ lọ àṣẹ kó lè bá dìjà kó lè bá dápọ̀ ni kí ọba Adéyẹmí lè bá rí jẹ́ níbẹ̀ ni Àtàndá Aláàfin Ọ̀yọ́ máwọ́ fi mọ́ o ṣé bí ojú rẹ̀ ò ṣe wò ni àìkú bàbá yèyé mo ní o máwọ́ fi mọ́ o ojú rẹ̀ ò ṣe wò ni ọkọ ń ṣoje bẹ́ẹ̀ ni ọkọ ń ṣẹ̀jẹ̀ ọmọ olùtìrí méje la kí ọmọ olùkọ́ ewu ṣìyàn bọ́lá bàbá olùkọ́ ewu Láìwọlá ọmọ olùkọ́ ewu Àtàndá ọmọ olùkọ́ ewu ọmọ látìrí lákò ikọ̀ tìrí kọ́ wẹ̀wẹ̀ jẹ̀ òpó òpó tìrí pé kó àwọn tìrí pẹ́já pòròpòrò bàbá tìrí polóko lójú ẹ wo ké lókè Àtìbà tó tìrí tí ò tẹ̀ níwó mọ́ bọ́mọdé Ọ̀yọ́ bá máa bàgbà jẹun tí tìrí lọ́ọ́ tìrí Ọ̀yọ́ mọ́ mi ní ọmọ rìndé o Ọ̀yọ́ owó rìndé o kéego tó ṣeré Ọ̀yọ́ yọ kárí ní ọmọ bàmọ́ra ọba lọ́yọ̀ lé ọba lọ́yọ̀ gbòwó Ọ̀yọ́ di méjì ọmọ bá tẹ̀lá Zainabu mi o máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ lọ ọmọlé ọlọ́yà máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ lọ ọmọ Olúpọ̀ Aláolú mo ní o máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ lọ ìgbọ́dún ọjọ́ kan ni orí mọ́nàmọ́ná sùn wọ́n láké ó mọ̀ pórí ejò lásùn wọn lápá ó mọ̀ pórí ẹ̀sùn wọn ó bá gba àwàmù ìgbẹ́ tó ń dùn yọ Ọlọ́run níjó burú mọ́ lójú bàbá wa níta ní kọrin ìṣẹ́ létí akọni àkéwò.